Ekun Jeremiah orí kìíní. Ìbànújẹ́ Jerúsálẹ́mù. Báwo ni ìlú ṣe jókòó nìkan, èyí tí ó ti kún fún èèyàn? Ó wà bí opó, ó ti ṣe ẹni ńlá láàrin àwọn orílẹ̀-èdè. Ọmọ aládé obìnrin láàrin ìgbèríko. Ó di ẹrú, ó sọkún gidigidi ní òru. Omijé rẹ̀ sì wà ní ẹ̀rẹ̀kẹ́ rẹ̀. Láàrin gbogbo àwọn olùfẹ́ rẹ̀, kò ní ẹnikẹ́ni láti tù ú nínú. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ ti bá a lo ẹ̀tàn. Wọ́n di ọ̀tá rẹ̀. Júdà lọ sí àjò nítorí ìpọ́njú àti ìsìn ẹrú ńlá. Ó jókòó láàrin àwọn orílẹ̀-èdè. Òun kò rí ìsinmi. Gbogbo àwọn tí ń lépa rẹ̀ bá a níbi yíyá. Ọ̀nà Síónì wọn ní ṣọ̀fọ̀, nítorí ẹnìkan kò wá sí àjọ mímọ́. Gbogbo ẹnubodè rẹ̀ dahoro. Àwọn àlùfáà rẹ̀ kẹ́dùn. Àwọn wúńdíá rẹ̀ ń káàánú. Ó sì ń wà ní kíkorò ọkàn. Àwọn aninilára rẹ̀ borí. Àwọn ọ̀tá rẹ̀ rí rere. Nítorí Olúwa ti pọ́n ọn lójú, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìrékọjá rẹ̀. Àwọn ọmọ wẹ́rẹ́ rẹ̀ lọ sí ìgbèkùn níwájú àwọn aninilára. Gbogbo ẹwà ọmọbìnrin Síónì sì ti lọ kúrò lọ́dọ̀ rẹ̀. Àwọn ìjòyè rẹ̀ dàbí àgbọ̀nrín tí kò rí pápá oko tútù. Wọ́n sì ń lọ láìní agbára níwájú alépani. Ní ọjọ́ ìpọ́njú rẹ̀ àti ìnilára rẹ̀ ní Jerúsálẹ́mù rántí gbogbo ohun dáradára tí ó ti ní ọjọ́ ìgbàanì, nígbà tí àwọn èèyàn rẹ̀ ṣubú sí ọwọ́ ọ̀tá. Ẹnìkan kò sì ràn án lọ́wọ́. Àwọn aninilára rí i, wọ́n sì fi ìparun rẹ̀ ṣẹ̀sín. Jerúsálẹ́mù ti dá ẹ̀ṣẹ̀ gidigidi, nítorí náà ni ó ṣe di ẹni ìríra. Gbogbo àwọn tí ń bu ọlá fún un kẹ́gàn rẹ̀, nítorí pé wọ́n rí ìhòhò rẹ̀. Lóòótọ́ ó ń kẹ́dùn, ó sì ń yí ẹ̀yìn padà. Èérí rẹ̀ wà ní ìṣẹ́tí aṣọ rẹ̀. Òun kò sì rántí òpin rẹ̀ ìkẹyìn. Nítorí náà ni ó ṣe sọ̀kalẹ̀ ní ìsọ̀kalẹ̀ ìyanu. Kò ní olùtùnú. Olúwa, wo ìpọ́njú mi, nítorí ọ̀tá ti borí. Aninilára ti na ọwọ́ rẹ̀ jáde sórí gbogbo ohun dáradára rẹ̀. Nítorí ó ti rí i pé àwọn orílẹ̀-èdè wọ ibi mímọ́ rẹ̀. Èyí tí ìwọ pàṣẹ pé wọn kì yóò wọ inú ìjọ tirẹ̀. Gbogbo àwọn èèyàn rẹ̀ kẹ́dùn. Wọ́n ń wá oúnjẹ. Wọ́n ń fi ohun dáradára fún oúnjẹ láti tu ara wọn nínú. Wò ó, Olúwa, kí o sì rò ó, nítorí èmi di ẹni ẹ̀gàn. Kò wá kàn yín bí? Gbogbo ẹ̀yin tí ń kọjá. Wò ó, kí ẹ sì rí bí ìbànújẹ́ kan bá wà bí ìbànújẹ́ mi tí a ṣe sí mi, èyí tí Olúwa fi pọ́n mi lójú lé ọjọ́ ìbínú gbígbóná rẹ̀. Láti òkèlè a ti rán iná sínú egungun mi, ó sì ràn nínú rẹ̀. Ó ti na àwọ̀n fún ẹ̀ṣẹ̀ mi, ó ti yí mi padà sẹ́yìn, ó ti mú mi dahoro, mo sì rẹ̀wẹ̀sì lójoojúmọ́. Okùn àjàgà ìrékọjá mi lé a dìmú lé ọwọ́ rẹ̀. A so wọ́n pọ̀, wọ́n yí ọrùn mi ká, wọ́n tẹ agbára mi mọ́lẹ̀. Olúwa ti fi mí lé ọwọ́ àwọn ẹni tí èmi kò lè dìde sí. Olúwa ti tẹ gbogbo àwọn akọni mi mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀ lé àárín mi. Òun ti pe àpéjọ sórí mi láti tẹ àwọn ọ̀dọ́mọkùnrin mi rẹ̀. Olúwa ti tẹ ìfúntí fún wúńdíá, ọmọbìnrin Júdà. Èmi ń sọkún nítorí nǹkan wọ̀nyí. Ojú mi ń san omi sílẹ̀, nítorí pé olùtùnú àti ẹni tí ìbá mú ọkàn mi sọ jíjìnà sí mi. Àwọn ọmọ mi run, nítorí pé ọ̀tá borí. Síónì na ọwọ́ rẹ̀ jáde, kò sì sí ẹnìkan láti tù nínú. Olúwa ti pàṣẹ ní ti Jákọ́bù pé kí àwọn aninilára rẹ̀ kí ó yí i káàkiri. Jerúsálẹ́mù dàbí obìnrin ẹlẹ́gbin láàrin wọn. Olúwa ṣe olódodo, nítorí tí èmi ti ṣọ̀tẹ̀ sí àṣẹ ẹnu rẹ̀. Gbọ́, èmi bẹ̀ yín,
gbogbo orílẹ̀-èdè. Ẹ sì wo ìkáàánú mi. Àwọn wúńdíá mi àti àwọn ọ̀dọ́mọkùnrin mi lọ sí ìgbèkùn. Èmi pe àwọn olùfẹ́ mi. Àwọn wọ̀nyí tàn mí jẹ. Àwọn àlùfáà mi àti àgbààgbà mi jọ̀wọ́ ẹ̀mí wọn lọ́wọ́ ní ìlú. Nígbà tí wọ́n ń wá oúnjẹ wọn láti mú ẹ̀mí wọn sọjí. Wò ó, Olúwa, nítorí tí èmi wà nínú ìpọ́njú, inú mi ń hó, ọkàn mi yí padà nínú mi, nítorí tí èmi ti ṣọ̀tẹ̀ gidigidi. Lóde, idà sọ ni di aláìlọ́mọ. Ní ilé, ó dàbí ikú. Wọ́n ń gbọ́ bí ẹ̀mí ti ń kẹ́dùn tó. Síbẹ̀, kò sí olùtùnú fún mi. Gbogbo àwọn ọ̀tá mi gbọ́ ìyọnu mi. Inú wọn dùn nítorí ìwọ ti ṣe é. Ìwọ ó mú ọjọ́ náà wá tí ìwọ ti dá. Wọn ó sì rí i gẹ́gẹ́ bí èmi. Jẹ́ kí gbogbo ìwà búburú wọn wá síwájú rẹ. Sì ṣe sí wọn gẹ́gẹ́ bí ìwọ ti ṣe sí mi nítorí gbogbo ìrékọjá mi. Nítorí ìkẹ́dùn mi pọ̀, ọkàn mi sì rẹ̀wẹ̀sì. Ẹkún Jeremiah, orí 2. Ìyà tí Olúwa fi jẹ Jerúsálẹ́mù. Báwo ni Olúwa ti fi àwọsánmọ̀ bo ọmọbìnrin Síónì ní ìbínú rẹ̀, tí ó sọ ẹwà Ísírẹ́lì kalẹ̀ láti òkè ọ̀run wá sí ilẹ̀, tí kò sì rántí àpótí ìtìsẹ̀ rẹ̀ lé ọjọ́ ìbínú rẹ̀. Olúwa ti gbé gbogbo ibùgbé Jákọ́bù mì, kò sì dá a sí. Ó ti wó ìlú odi ọmọbìnrin Júdà lulẹ̀. Nínú ìrunú rẹ̀, ó ti lù wọ́n bolẹ̀. Ó ti sọ ìjọba náà àti àwọn ìjòyè rẹ̀ di aláìmọ́. Ó ti ké gbogbo ìwo Ísírẹ́lì kúrò nínú ìbínú gbígbóná rẹ̀. Ó ti fa ọwọ́ ọ̀tún rẹ̀ sẹ́yìn níwájú ọ̀tá. Ó sì jó gẹ́gẹ́ bí ọ̀wọ́ iná nínú Jákọ́bù tí ó jẹ́ ẹ̀rùn yí káàkiri. Ó ti fa ọrùn rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá. Ó dúró, ó múra ọwọ́ ọ̀tún rẹ̀ gẹ́gẹ́ bí aninilára. Ó sì pa gbogbo ohun dídára tí ojú fẹ́ rí ní àgọ́ ọmọbìnrin Síónì. Ó da ìrunú rẹ̀ jáde bí iná. Olúwa jẹ gẹ́gẹ́ bí ọ̀tá. Ó ti gbé Ísírẹ́lì mì. Ó ti gbé gbogbo ààfin rẹ̀ mì. Ó ti pa ìlú olódi rẹ̀ run. Ó sì ti fi ìbànújẹ́ lórí ìbànújẹ́ fún ọmọbìnrin Júdà. Ó sì ti wó ọgbà rẹ̀ lulẹ̀ gẹ́gẹ́ bí àgbàlá. Ó ti pa ibi àpéjọ rẹ̀ run. Olúwa ti mú kí a gbàgbé àjọ mímọ́ àti ọjọ́ ìsinmi ní Síónì. Ó ti fi ẹ̀gàn kọ ọba àti àlùfáà sílẹ̀ nínú ìkáàánú ìbínú rẹ̀. Olúwa ti sá pẹpẹ rẹ̀ tì. Ó ti kórìíra ibi mímọ́ rẹ̀. Ó ti fi ògiri ààfin rẹ̀ lé ọwọ́ ọ̀tá. Wọ́n ti pariwo nínú ilé Olúwa gẹ́gẹ́ bí lé ọjọ́ àjọ mímọ́. Olúwa ti rò láti pa odi ọmọbìnrin Síónì run. Ó ti na okùn ìwọ̀n jáde. Òun kò tí ì fa ọwọ́ rẹ̀ sẹ́yìn kúrò nínú ìpanirun. Bẹ́ẹ̀ ni ó ṣe kí ilé ìṣọ́ rẹ̀ àti odi rẹ̀ kí ó ṣọ̀fọ̀. Wọ́n jùmọ̀ rẹ̀ ẹ́ sílẹ̀. Ẹnubodè rẹ̀ wọ́n ní rì sí ilẹ̀. Ó ti parun, ó sì ṣẹ́ ọ̀pá ìdábò rẹ̀. Ọba rẹ̀ àti àwọn ìjòyè rẹ̀ wà láàrin àwọn orílẹ̀-èdè. Òfin kò sí mọ́. Àwọn wòlíì rẹ̀ pẹ̀lú kò rí ìran láti ọ̀dọ̀ Olúwa. Àwọn àgbààgbà ọmọbìnrin Síónì jókòó ní ilẹ̀. Wọ́n dákẹ́. Wọ́n ti ku ekuru sórí wọn. Wọ́n ti fi aṣọ ọ̀fọ̀ di ara wọn. Àwọn wúńdíá Jerúsálẹ́mù sọ orí wọn kọ́ sí ilẹ̀. Ojú mi gbẹ tán fún omijé. Inú mi ń hó. A da ẹ̀dọ̀ mi sórí ilẹ̀. Nítorí ìparun ọmọbìnrin àwọn èèyàn mi. Nítorí pé àwọn ọmọ wẹ́rẹ́ àti àwọn ọmọ ọmú ń kú lọ ní ìta ìlú náà. Wọ́n ń sọ fún ìyá wọn pé, níbo ni ọkà àti ọtí wáìnì gbé wà? Nígbà tí wọ́n dákú gẹ́gẹ́ bí àwọn tí a ṣá lọ́gbẹ́ ní ìta ìlú náà. Nígbà tí ọkàn wọn dà jáde lé àyà ìyá wọn. Kí ni ohun tí èmi ó mú fi jẹ́rìí níwájú rẹ? Kí ni ohun tí èmi ó fi ọ́ wé, ìwọ ọmọbìnrin Jerúsálẹ́mù?
kí ni èmi ó fi bá ọ dọ́gba, kí èmi bá lè tù ọ nínú, ìwọ wúńdíá ọmọbìnrin Síónì, nítorí pé ọgbẹ́ rẹ tóbi gẹ́gẹ́ bí òkun, ta lé ó lè wò ọ́ sàn? Àwọn wòlíì rẹ ti ríran ohun asán àti wèrè fún ọ, wọn kò sì tí ì fi àìṣedéédé rẹ hàn ọ́ láti yí ìgbèkùn rẹ padà kúrò, ṣùgbọ́n wọ́n ti ríran ọ̀rọ̀ wíwo èké fún ọ àti ìmúniṣìnà. Gbogbo àwọn tí ń kọjá pàtẹ́wọ́ lé ọ, wọ́n ń ṣẹ̀sín, wọ́n sì mi orí wọn sí ọmọbìnrin Jerúsálẹ́mù pé ìlú náà á ní èyí tí à ń pè ní pípé ẹwà, ayọ̀ gbogbo ilẹ̀ ayé. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ ya ẹnu wọn sí ọ, wọ́n ń ṣe sí ọ, wọ́n sì ń pa eyín keke. Wọ́n wí pé àwa ti gbé e mì, dájúdájú èyí lé ọjọ́ náà tí àwa ti ń wọ̀nà fún. Ọwọ́ ti tẹ̀ ẹ́, àwa ti rí i. Olúwa ti ṣe èyí tí ó ti rò, ó ti mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ tí ó ti pàṣẹ lé ọjọ́ ìgbàanì. Ó ti bì ṣubú, kò sì dá sí, ó sì ti mú ọ̀tá yọ̀ lórí rẹ. Ó ti gbé ìwo àwọn aninilára rẹ sókè, ọkàn wọn kígbe sí Olúwa. Ìwọ odi ọmọbìnrin Síónì, jẹ́ kí omijé sàn sílẹ̀ gẹ́gẹ́ bí odò lọ́sàn-án àti lóru. Má fún ara rẹ ní ìsinmi, má ṣe jẹ́ kí ẹyin ojú rẹ gbéjẹ́. Dìde, kígbe sókè lí òru ní ìbẹ̀rẹ̀ àkókò ìṣọ́. Tú ọkàn rẹ jáde gẹ́gẹ́ bí omi níwájú Olúwa. Bí ọwọ́ rẹ sókè sí i fún ẹ̀mí àwọn ọmọ wẹ́wẹ́ rẹ tí ń kú lọ fún ebi ní gbogbo orí ìta. Wò ó, Olúwa, kí o rò ó, fún ta ni ìwọ ti ṣe èyí? Àwọn obìnrin a lè máa jẹ èso inú wọn, àwọn ọmọ ọwọ́ tí wọ́n ń pọ̀n. A lè máa pa àlùfáà àti wòlíì ní ibi mímọ́ Olúwa. Èwe àti arúgbó dùbúlẹ̀ ní ìta wọn nì. Àwọn wúńdíá mi àti àwọn ọ̀dọ́mọkùnrin mi ṣubú nípa idà. Ìwọ ti pa lé ọjọ́ ìbínú rẹ. Ìwọ ti pa, ìwọ kò sì dá sí. Ìwọ ti ké pe ẹ̀rù mi yíkákiri gẹ́gẹ́ bí ilé ọjọ́ mímọ́, tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò sálà tàbí kí ó kù lé ọjọ́ ìbínú Olúwa. Àwọn tí mo ti pọ̀n tí mo ti tọ́ ni ọ̀tá mi ti run. Ẹkún Jeremiah orí 3. Ìjìyà, ìrònúpìwàdà àti ìrètí. Èmi ni ọkùnrin náà tí ó ti rí wàhálà nípa ọ̀pá ìbínú rẹ̀. Ó ti fà mí, ó sì mú mi wá sínú òkùnkùn, kì í sì ṣe sínú ìmọ́lẹ̀. Lóòótọ́, ó yí ọwọ́ rẹ̀ padà sí mi, síwájú àti síwájú lí ọjọ́ gbogbo. Ó ti sọ ẹran ara mi àti àwọ̀ mi di ogbó. Ó ti fọ́ egungun mi, ó ti mọ̀dí tì mí. Ó fi òróòro àti àárẹ̀ yí mi ká. Ó ti fi mí sí ibi òkùnkùn bí àwọn tí ó ti kú pẹ́. Ó ti ṣọgbà yí mi ká tí èmi kò lè jáde. Ó ti ṣe ẹ̀wọ̀n mi wúwo bí èmi ti kígbe pẹ̀lú, tí èmi sì ń pariwo. Ó sé àdúrà mi mọ́. Ó ti fi òkúta gbígbẹ ṣọgbà yí ọ̀nà mi ká. Ó ti yí ipa ọ̀nà mi po. Ó ń jẹ́ bí ẹranko bíárì tí ó bá dè mí, bí kìnìún ní ibi ìkọ̀kọ̀. Ó ti mú mi ṣìnà ní ọ̀nà mi, ó sì fà mí ya pẹ́rẹpẹ̀rẹ. Ó ti sọ mí di ahoro. Ó ti fa ọrún rẹ̀, ó sì fi mí ṣe ìtàsí fún ọfà rẹ̀. Ó ti mú kí ọfà apó rẹ̀ wọ inú ẹ̀dọ̀ mi lọ. Èmi jẹ́ ẹni ẹ̀sín fún gbogbo èèyàn mi, orin wọn ní gbogbo ọjọ́. Ó ti fi ìkorò mú mi yó, ó ti mú mi mu omi wàhálà. Ó ti fi ọ̀tá ṣẹ́ ẹ̀yìn mi, ó tẹ̀ mí mọ́lẹ̀ nínú eérú. Ìwọ sì ti mú ọkàn mi jìnnà réré sí àlàáfíà. Èmi gbàgbé rere, èmi sì wí pé agbára mi àti ìrètí mi ṣègbé kúrò lọ́dọ̀ Olúwa.
rántí wàhálà mi àti ìnilára mi, àní ìkorò àti òróòro. Lóòótọ́, nígbà tí ọkàn mi ń ṣe ìrántí wọn, ó sì tẹríba nínú mi. Èyí ni èmi ó rò lé ọkàn mi. Nítorí náà, èmi ó máa retí. Àánú Olúwa ni, tí àwa kò parun tán, nítorí ìrọ̀nù àánú rẹ̀ kò lé òpin. Ọ̀tun ni lí òròwúrọ̀, títóbi ni òtítọ́ rẹ̀. Olúwa ni ìpín mi, bẹ́ẹ̀ lé ọkàn mi wí. Nítorí náà ni èmi ṣe rètí nínú rẹ̀. Olúwa ṣe rere fún gbogbo ẹni tí ó dúró dè é, fún ọkàn tí ó ṣàfẹ́rí rẹ̀. Ó dára tí a bá máa retí ní ìdákẹ́jẹ́ fún ìgbàlà Olúwa. Ó dára fún ọkùnrin kí ó gbé àjàgà ní ìgbà èwe rẹ̀, kí ó jókòó òun nìkan, kí ó sì dákẹ́, nítorí Ọlọ́run ti gbé e lé orí rẹ̀. Kí ó sì fi ẹnu rẹ̀ sínú ekuru, pé bóyá ìrètí lè wà. Kí ó fi ẹ̀rẹ̀kẹ́ fún ẹni tí ó lù ú, kí ó kún fún ẹ̀gàn pátápátá. Nítorí tí Olúwa kì yóò ṣáni tì láéláé. Bí ó tilẹ̀ mú ìbànújẹ́ wá, síbẹ̀ òun ó ní ìrọ̀nú gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀. Nítorí òun kì í fẹ́ pọ́n ẹni lójú láti ọkàn rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni kì í bá ọmọ èèyàn nínú jẹ́, láti tẹ gbogbo ará túbú ilẹ̀ ayé mọ́lẹ̀ lé abẹ́ ẹsẹ̀ rẹ̀, láti yí ẹ̀tọ́ èèyàn sápá kan níwájú ọ̀gá ògo jùlọ, láti yí ọ̀ràn ìdájọ́ èèyàn padà. Olúwa kò fẹ́ rí i. Ta ni ẹni tí wí, tí sì ṣẹ, nígbà tí Olúwa kò pàṣẹ rẹ̀? Ibi àti rere kò á jáde láti ẹnu ọ̀gá ògo jùlọ wá. Èéṣe tí èèyàn alààyè ń kùn, tí ó wà láàyè? Kí olúkúlùkù kí ó kùn nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀. Jẹ́ kí a wádìí, kí a sì dán ọ̀nà wa wò, kí a sì tún yí padà sí Olúwa. Jẹ́ kí a gbé ọkàn àti ọwọ́ wa sókè sí Ọlọ́run ní ọ̀run. Àwa ti dẹ́ṣẹ̀, a sì ti ṣọ̀tẹ̀. Ìwọ kò tí ì dáríjì. Ìwọ ti fi ìbínú bora, ó sì ṣe inúnibíni sí wa. Ìwọ ti pa, o kò sì tí ì dá sí. Ìwọ ti fi àwọsánmọ̀ bo ara rẹ, kí àdúrà má lè là kọjá. Ìwọ ti ṣe wá bí ìdàrọ́ àti ohun aláìníláárí lé àárín àwọn orílẹ̀-èdè. Gbogbo àwọn ọ̀tá wa ti ya ẹnu wọn sí wa. Ẹ̀rù àti ọ̀fìn wá sórí wa, ìdahoro àti ìparun. Ojú mi fi odò omi sàn sílẹ̀, nítorí ìparun ọmọbìnrin àwọn èèyàn mi. Ojú mi dà sílẹ̀ ní omijé, kò sì dá láìsí ìsinmi, títí Olúwa fi wo ilẹ̀ tí ó wò láti ọ̀run wá. Ojú mi ń pọ́n ọkàn mi lójú, nítorí gbogbo àwọn ọmọbìnrin ìlú mi. Àwọn ọ̀tá mi dẹkùn fún mi gidigidi, gẹ́gẹ́ bí fún ẹyẹ láì ní ìdí. Wọ́n ti ké ẹ̀mí mi kúrò nínú ihò, wọ́n sì yí òkúta sórí mi. Wọ́n mú omi sàn lórí mi. Èmi wí pé, mo gbé. Èmi ké pe orúkọ rẹ, Olúwa, láti ihò jíjìn wá. Ìwọ ti gbọ́ ohùn mi. Má ṣe sé etí rẹ mọ́ sí ìmíkanlẹ̀ mi, sí igbe mi. Ìwọ súnmọ́ ìtòsí ní ọjọ́ tí èmi kégbe pè ọ́. Ìwọ wí pé, má bẹ̀rù. Olúwa, ìwọ ti gba ìjà mi jà. Ìwọ ti ra ẹ̀mí mi padà. Olúwa, ìwọ ti rí ìnilára mi. Ṣe ìdájọ́ ọ̀ràn mi. Ìwọ ti rí gbogbo ìgbẹ̀san wọn, gbogbo èrò búburú wọn sí mi. Ìwọ ti gbọ́ ẹ̀gàn wọn, Olúwa, gbogbo èrò búburú wọn sí mi. Ètè àwọn wọ̀nnì tí ó dìde sí mi, àti ìpinnu wọn sí mi ní gbogbo ọjọ́. Kíyèsí ìjókòó wọn àti ìdìde wọn. Èmi ni orin ẹ̀sín wọn. San ẹ̀san fún wọn, Olúwa, gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn. Fún wọn ní ìfọ́jú ọkàn.
ègún rẹ lórí wọn, fi ìbínú lépa wọn, kí o sì pa wọ́n run kúrò lábẹ́ ọ̀run Olúwa. Ẹkún Jeremiah orí 4. Jerúsálẹ́mù lẹ́yìn ìṣubú rẹ̀. Báwo ni wúrà ṣe di bàìbàì? Báwo ni wúrà dídára jùlọ ṣe padà? Òkúta ibi mímọ́ lè a túká ní gbogbo orí ìta. Àwọn ọmọ iyebíye Síónì tí ó níye lórí bí wúrà dídára, báwo lè a ṣe kà wọ́n sí bí ìkòkò amọ̀, iṣẹ́ ọwọ́ alámọ̀? Àní ọ̀wàwà ń fa omi jáde, wọ́n ń fi ọmú fún àwọn ọmọ wọn. Ṣùgbọ́n ọmọbìnrin àwọn èèyàn mi ti di ìkà, gẹ́gẹ́ bí abo ògòǹgò lé aginjù. Ahọ́n ọmọ ọmú lẹ̀ mọ́ òkè ẹnu rẹ̀ nítorí òǹgbẹ. Àwọn ọmọ kéékèèké ń béèrè oúnjẹ, ẹnìkan kò sì bò ó fún wọn. Àwọn tí ó ti ń jẹun dídùn dídùn kú lọ ní ìta. Àwọn tí a ti tọ́ nínú aṣọ òdòdó gbá àtànmọ́ra. Nítorí àìṣedéédéé ọmọbìnrin àwọn èèyàn mi tóbi ju ẹ̀ṣẹ̀ Sódómù lọ, tí a bì ṣubú ní ìṣẹ́jú láìsí ìṣísẹ̀ ọwọ́ nínú rẹ̀. Àwọn násìrè rẹ̀ mọ́ ju ẹ̀gbọ̀n òwú, wọ́n funfun ju wàrà, ìrísí wọn pọ́n ju iyùn, àpẹẹrẹ wọn dàbí òkúta sàfáyà, ojú wọn dúdú ju èédú nísinsìnyí. A kò mọ̀ wọ́n ní ìta, àwọ̀ wọn lẹ̀ mọ́ egungun wọn, ó di gbígbẹ gẹ́gẹ́ bí igi. Àwọn tí a fi idà pa sàn ju àwọn tí a fi ebi pa, tí ń dákú, tí a gún wọn lára nítorí àìsí èso oko. Ọwọ́ àwọn obìnrin aláàánú ti ṣe àwọn ọmọ wọn tìkára wọn. Àwọn wọ̀nyí ni oúnjẹ jíjẹ fún wọn ní ìgbà wàhálà ọmọbìnrin àwọn èèyàn mi. Olúwa ti ṣe àṣepé ìrunú rẹ̀, ó ti da ìbínú gbígbóná rẹ̀ jáde, ó ti dá iná ní Síónì, tí ó sì ti jó ìpìlẹ̀ rẹ̀ run. Àwọn ọba ayé àti gbogbo olùgbé ilẹ̀ ayé kò gbàgbọ́ pé aninilára àti ọ̀tá ìbá ti wọ inú ẹnu bodè Jerúsálẹ́mù. Nítorí ẹ̀ṣẹ̀ àwọn wòlíì rẹ̀ àti àìṣedéédé àwọn àlùfáà rẹ̀, tí wọ́n ti ta ẹ̀jẹ̀ àwọn olódodo sílẹ̀ lé àárín rẹ̀. Wọ́n ti rìn kiri bí afọ́jú ní ìta, wọ́n ń di aláìmọ́ fún ẹ̀jẹ̀ tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò lè fi ọwọ́ kan aṣọ wọn. Wọ́n ń kígbe sí wọn pé, ẹ lọ, aláìmọ́ nì, ẹ lọ, ẹ lọ, ẹ má ṣe fi ọwọ́ kàn án. Nígbà tí wọ́n ń sá lọ, wọ́n sì ń rìn kiri pẹ̀lú. Wọ́n ń wí láàrin àwọn orílẹ̀-èdè pé, àwa kì yóò ṣàtìpó níbẹ̀ mọ́. Ojú Olúwa ti tú wọn ká, òun kì yóò fiyèsí wọn mọ́. Wọn kò bùyìn fún àwọn àlùfáà, wọn kò ṣàánú fún àwọn àgbààgbà. Bí ó ṣe ti wá ní, ojú wa ń wọ̀nà síwájú àti síwájú fún ìrànlọ́wọ́ wa tí ó jẹ́ asán. Lórí ilé ìṣọ́ wa, àwa ń wọ̀nà fún orílẹ̀-èdè tí kò lè ránni lọ́wọ́. Wọ́n dẹkùn sí ipa ọ̀nà wa, tí àwa kò lè rin ìta wa. Òpin wa súnmọ́ tòsí, ọjọ́ wa pé, nítorí òpin wa dé. Àwọn tí ń lépa wa yára ju ìdì ọ̀run lọ, wọ́n ń lépa wa lórí òkè wọn nì, wọ́n ń bàdè wá lé aginjù. Èémí ihò imú wa, àní ẹni òróró Olúwa, ni a mú nínú ọ̀fìn wọn. Ní ti ẹni tí àwa wí pé, lábẹ́ òjìji rẹ̀ lé àwa ó máa gbé láàrin àwọn orílẹ̀-èdè. Yọ̀, kí inú rẹ sì dùn, ìwọ ọmọbìnrin Édómù tí ń gbé inú ilẹ̀ Úsì. Síbẹ̀, ago náà yóò kọjá sọ́dọ̀ rẹ pẹ̀lú, ìwọ ó sì yó bí ọ̀mùtí, a ó sì tú ọ ní ìhòhò. A mú àìṣedéédé rẹ kúrò, ìwọ ọmọbìnrin Síónì, òun kì ó sùn tún mú ọ lọ sí ìgbèkùn mọ́. Òun ó bẹ àìṣedéédé rẹ wò,
ìwọ ọmọbìnrin Édómù yóò sì fi ẹ̀ṣẹ̀ rẹ hàn. Ẹkún Jeremáyà orí 5. Àdúrà fún àánú. Rántí, Olúwa, ohun tí ó dé sórí wa. Rò ó kí o sì wo ẹ̀gàn wa. A fi ogún wa lé àwọn àlejò lọ́wọ́, ilé wa fún àwọn àjèjì. Àwa jẹ́ aláìní òbí. Bàbá kò sí, àwọn ìyá wa dàbí opó. Àwa ti fi owó mu omi wa. À ń ta igi wa fún wa. Àwọn tí ń lépa wa súnmọ́ ọrùn wa. Àárẹ̀ mú wa. Àwa kò sì ní ìsinmi. Àwa ti fi ọwọ́ wa fún àwọn ará Íjíbítì àti fún ará Asiria láti fi oúnjẹ tẹ́ wa lọ́rùn. Àwọn bàbá wa ti ṣẹ̀, wọn kò sì sí. Àwa sì ń ru àìṣedéédé wọn. Àwọn ẹrú ti jọba lórí wa. Ẹnìkan kò sì gbà wá kúrò lé ọwọ́ wọn. Nínú ewu ẹ̀mí wa lé àwa ń lọ mú oúnjẹ wa nítorí idà tí aginjù. Àwọ̀ wa pọ́n gẹ́gẹ́ bí aró nítorí gbígbóná ìyàn náà. Wọ́n ń tẹ́ àwọn obìnrin lé ògo ní Síónì, àwọn wúńdíá ní ìlú Júdà. A so àwọn ìjòyè rọ̀ nípa ọwọ́ wọn. A kò buyìn fún àwọn àgbààgbà. Àwọn ọ̀dọ́mọkùnrin ru ọlọ. Àárẹ̀ mú àwọn ọmọdé lábẹ́ ẹrù igi. Àwọn àgbààgbà dásẹ̀ kúrò lé ẹnu bodè. Àwọn ọ̀dọ́mọkùnrin kúrò nínú orin wọn. Ayọ̀ ọkàn wa ti dá. A yí ijó wa padà sí ọ̀fọ̀. Adé ṣubú kúrò lé orí wa. Ègbé ni fún wa, nítorí àwa ti ṣẹ̀. Nítorí èyí lé ọkàn wa rẹ̀wẹ̀sì. Nítorí nǹkan wọ̀nyí ojú wa di bàìbàì. Nítorí òkè Síónì ti dahoro. Àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ń rìn lórí rẹ̀. Ìwọ, Olúwa, lé ó wà láéláé. Ìtẹ́ rẹ láti ìran dé ìran. Èéṣe tí ìwọ fi gbàgbé wa láéláé, tí o sì kọ̀ wá sílẹ̀ lé ọjọ́ pípẹ́? Olúwa, yí wa padà sọ́dọ̀ rẹ, àwa ó sì yí padà. Sọ ọjọ́ wa di ọ̀tun gẹ́gẹ́ bíi ti ìgbàanì. Tàbí ìwọ a ti kọ̀ wá sílẹ̀ pátápátá, tó bẹ́ẹ̀ tí ìwọ sì bínú sí wa gidigidi.